pé ṣé dáadáa ni èé ṣe tí ojú rẹ wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Ìyá àgbà, àlàáfíà ni, inú mi ò dùn. Mo sọ fáwọn òbí mi pé mo fẹ́ lọ bí ayẹyẹ kan, wọ́n ní kí n má lọ. Ọmọ mi, jókòó, ń sọ ìtàn kan fún ọ. Ní ayé àtijọ́, lẹ́yìn tí Yánníbo àti Ìjàpá fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ láya, lẹ́yìn ìgbà díẹ̀ àwọn èèyàn retí kí wọ́n bímọ, wọn ò bímọ. Gbogbo èròǹgbà àwọn méjèèjì, ìyẹn ọkọ àti ìyàwó, láti rí pé wọ́n bímọ kò bọ́ sí, wọn ò rọ́mọ bí. Nígbà tí Ìjàpá ronú ẹ̀ títí tí ò mọ ohun tí ó ṣe, ó bá dá lábàá pé òun ó tọ èèyàn kan lọ kó ran òun lọ́wọ́. Ìjàpá bá tọ bàbá kan lọ, bàbá alágbo. Nígbà tó débẹ̀, Ìjàpá ṣàlàyé ìṣòro ẹ̀ fún bàbá náà, ìṣòro àìrọ́mọbí. Bàbá wò pé kò lè, òun ní nǹkan tóun ó sè fún Ìjàpá tí yóò gbé lọlé fún ìyàwó rẹ̀ tí yóò jẹ. Pé lẹ́yìn tí ìyàwó Ìjàpá bá jẹ nǹkan yìí, nígbà díẹ̀ á finú ṣoyún, á lọ́mọ láyé. Ìjàpá dáhùn pé kò burú, òun faramọ́. Bàbá alágbo wọlé, ó ṣe ohun tí ó ṣètàn, ó gbé sígbá, ó gbé fún Ìjàpá. Ó kì Ìjàpá nílọ̀ pé kò gbọ́dọ̀ fẹnu kankan tó wà nínú abọ́ òun, pé kó rí dájú pé ó gbé délé fún ìyàwó rẹ̀, pé ìyàwó rẹ̀ nìkan ni kó jẹun tó wà ńbẹ̀. Ìjàpá ń dáhùn pé òun ò ní jẹ. Bàbá tún kìlọ̀ fún pé mo mọ̀ pé olójú kòkòrò, rí dájú pé o ò jẹ nǹkan kan tó wà nínú abọ́ yìí. Bẹ́ẹ̀ ni Ìjàpá ń ṣe pé òun ò ní jẹ́sẹ̀. Bàbá ní kò burú, kó wá máa lọlé. Bí Ìjàpá ti bọ́ sọ́nà tó ń lọlé rẹ̀, bẹ́ẹ̀ ni nǹkan tó gbé dání ń ta sánsán sí i lẹ́nu, nímú rẹ̀ ń fà fèé. Ìjàpá ń wò pé kíní tí mo gbé dání yóò dùn gan o. Nígbà tí Ìjàpá ò rí mu mọ́ra mọ́, ló bá wági ńlá kan, ló jókòó sábẹ́ rẹ̀. Ń sọ fúnra rẹ̀ pé nǹkan jẹ díẹ̀ ni, ń jẹ díẹ̀, ń mọ̀ gbé ìtókù lọlé. Ìjàpá kí ọwọ́ kìíní bọ̀, ó bù jẹ. Ó kí ọwọ́ kejì bọ̀, ó bù jẹ. Ó kí ọwọ́ kẹta bọ̀, ó bù jẹ. Títí Ìjàpá fi jẹ àṣejẹ tán kò mọ̀. Nígbà tó jẹ tán, ó sùn lọ lábẹ́ igi. Ní ojú oorun ni Ìjàpá ti gbọ́ gbóòmù nínú ikùn rẹ̀. Ìjàpá fò dìde pé kí ló ń ṣẹlẹ̀? Ó lajú owó kùn, ikú ti tóbi gbẹ̀ǹdù. Ẹ̀rù bá Ìjàpá. Ó ní yéè mo dáràn, yéè mo gbé, wọ́n kì mí lọ mi ò gbọ́. Kí ní ṣe báyìí? Kí ní ṣe báyìí? Ìjàpá bá wò pé òun ó padà lọ́dọ̀ bàbá alágbo. Àmọ́ bàbá alágbo ti kìlọ̀ fún un. Ìjàpá wá dárò pé tóun bá bẹ̀bẹ̀, tóun bá dọ́dọ̀ bàbá, bóyá bàbá àwò ṣe fóun á dá òun lóhùn. Bí Ìjàpá ti dọ́dọ̀ bàbá, ni Ìjàpá bá bú sí orin tá à ń sọ yìí. Bàbá alágbo mo wá bẹ̀bẹ̀, alúbẹ̀rẹ̀, ohun tó ṣe fún mi lẹ́ǹkan. alúbẹ̀rẹ̀, Ó ní màmá fọwọ́ kẹnu, alúbẹ̀rẹ̀, ó ní màmá fẹsẹ̀ kẹnu. alúbẹ̀rẹ̀, Gbòǹgbò ló yọ mí tẹ̀rẹ̀, alúbẹ̀rẹ̀, mo mọ́wọ́ kan lẹ̀ mo mú kẹnu. alúbẹ̀rẹ̀, Mo bójú wẹkùn orí gbẹ̀ǹdù. alúbẹ̀rẹ̀, Bàbá alágbo mo wá bẹ̀bẹ̀. alúbẹ̀rẹ̀. Bí bàbá ti gbọ́ orin yìí ni bàbá sáré jáde, ó wo Ìjàpá, ó sì mírí. Torí bàbá ti mọ̀ pé Ìjàpá olójú kòkòrò ni, pé kò dẹ̀ kí ń gbọ́ ìkìlọ̀. Bẹ́ẹ̀ ni Ìjàpá ń bẹ̀bẹ̀, ní farapolẹ̀, ní bẹ̀bẹ̀. Ìgbà tó sú bàbá alágbo, ó wò pé kóun ṣàánú rẹ̀. Bàbá bá fún ní nǹkan tó lò tíkùn rẹ̀ fi wálẹ̀. Ìyá àgbà, àìgbọ́ràn ló kó bá Ìjàpá. Tá ti gbé ohun tí wọ́n gbé fún jẹ́jẹ́ kó máa gbé lọlé, ó lọ jẹ́ ó kó sínú wàhálà. Bẹ́ẹ̀ ni ọmọ mi, àìgbọ́ràn ló kó bá Ìjàpá tó fi lọ jẹ ohun tó ní kó gbé lọlé tíkùn ẹ̀ fi wú gbẹ̀ǹdù. Gẹ́gẹ́ bí ìwọ náà ti sọ tẹ́lẹ̀, o ní àwọn òbí rẹ ní kó má lọ bì kan. Wọ́n dàgbà jù ẹ́ lọ, wọ́n ti rí ìrírí. Tí kò bá dẹ̀ nídìí, wọn ò ní kó má lọ bì tí o fẹ́ lọ. Èèyàn gbọ́dọ̀ máa gbọ́ràn
sáwọn tó bá jù yàn lọ lẹ́nu. Èyí tó ṣe kókó jù, àwọn òbí wa ká máa gbọ́ràn sí wọn lẹ́nu. Wọ́n nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ ká ṣìnà. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ẹ ṣeun ìyá àgbà, mo dúpẹ́.